jẹ́ àkọ́mọ̀ lédè Yorùbá wa. Àṣà wa ni, èdè wa ni. Ọgbọ́n àgbọ́njù ẹ̀yìn ìkùlé àgọ̀ ní balẹ̀ sí. Mo mọ̀ bàrà mo mọ̀ fún ní kì í jẹ́ kí babaláwo ọ̀pẹ́ rẹ̀ ó gbọ́fá. Ẹ jẹ́ ká máa fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n. Àbí ta ló kọ́ ọlọ́gbọ́n tí ò fi tagọ̀ díẹ̀ kún? Ọmọdé gbọ́n àgbà gbọ́n òun la fi dálé Ifẹ̀. Ọgbọ́n ò pin síbì kan. Ọgbọ́n ẹnìkan ò jọgbọ́n, ìmọ̀ràn ẹnìkan ò jọmọ̀. Àṣebí ọ̀nà òun ni ọgbọ́n jẹ́, ó pẹ̀ka káàkiri ni. Èyí ni mo fi ń kí yín káàbọ̀ sórí ètò yín ètò wa Akọ́mọlédè tọ̀sẹ̀ yìí. Èmi olóòtú yín náà rèé, orúkọ mi ò tí ì yí padà. Ọmọbọ́láńdé Akíyanjú Àṣàbí Simple òun ni orúkọ tèmi ń jẹ́. Ẹ káàbọ̀ sórí ètò yín ètò wa ètò Akọ́mọlédè. Mo bá yín dáadáa bí ṣàlàáfíà lẹ́wà gẹ́gẹ́ bí èmi náà ṣe wà bí. Ẹ jẹ́ àkọ́mọlédè Yorùbá wa. Àṣà wa ni, èdè wa ni. Lọ́sẹ̀ yìí oríkì la ó máa sọ̀rọ̀ lé lórí. Ẹ má gbàgbé wípé Yorùbá ló ní àṣà, Yorùbá ló ní èdè, Yorùbá ló ní ẹwà, bẹ́ẹ̀ ni Yorùbá ló ní oríkì. Kí ni oríkì? Oríkì yìí jẹ́ àkójọpọ̀ ọ̀rọ̀ ní ìlò ewì tí a máa fi ń kí ènìyàn tí orí rẹ̀ máa ń wú. Irúfẹ́ oríkì oríṣiríṣi ni ó wà. A ní oríkì ìlú, a ní oríkì orílẹ̀, a ní oríkì ìdílé, a ní oríkì orúkọ, a ní oríkì ẹranko, a ní oríkì òòṣà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríkì fẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ tí a kò lè mẹ́nubà ní ẹ̀kan ṣoṣo. Àmọ́ a ó ṣe ní ṣókíṣókí, tó bá dìgbà mìíràn a ó máa wọnú rẹ̀ lọ lẹ́yọ kọ̀ọ̀kan. Tí a bá sọ wípé oríkì ìdílé, oríkì ìdílé yìí ó máa ń sọ nípa ìran àwọn ènìyàn, ìṣesí ìran yìí, èèwọ̀ ìran yìí, iṣẹ́ ìran yìí, ìhùwàsí wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríkì orílẹ̀ wà, èyí yàtọ̀ sí oríkì ènìyàn. Àwọn Yorùbá máa ń sọ ọmọ wọn ní orúkọ oríkì. Àwọn àpẹẹrẹ yìí ni Àṣàbí, Àtàndá, Àkànní, Àbẹ̀fẹ́, Àdùfẹ́, Àtọkẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orúkọ oríkì ní ilẹ̀ Yorùbá tí àwọn òbí a máa sọ ọmọ wọn ni. Tí a bá ń sọ̀rọ̀ nípa oríkì orílẹ̀, èyí ni àwọn Yorùbá máa fi ń mọ orírun tí ènìyàn ti ṣẹ̀ wá. A lè jẹ́ ọmọ ìlú kan náà, àmọ́ kí orílẹ̀ tí a ti wá kí ó yàtọ̀tọ̀. Àwọn orílẹ̀ bíi Oníkòyí, Onírèsé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àfi ẹni tí kò bá kí ń ṣe ọmọ Yorùbá àtàtà, òun nìkan ni wọ́n máa kì tí orí rẹ̀ ò ní wú. Ìwúlò oríkì pọ̀ gan. Àwọn olórin wọn a máa kí àwọn ènìyàn tó bá wà lóde láti lè jẹ́ kí orí wọn wú, kápò wọn náà sì wú pẹ̀lú kí wọ́n lè wá ná owó fún wọn. Àwọn òbí wọn a máa kí ọmọ wọn láti lè jẹ́ kí orí rẹ̀ wú láti ṣe ohunkóhun tí wọ́n bá fẹ́ kó ṣe ní àsìkò náà. Bákan náà, àwọn onílù àyàn wọn a máa fi ìlú wọn sọ̀rọ̀ láti fi kí ènìyàn, láti lè fi gba owó lọ́wọ́ wọn. Láti kí ọba, a máa ń kí ọba. Bí a ṣe ń kí ọba yàtọ̀ sí bí a ṣe ń kí ìjòyè. Bí a ṣe ń kí bọ̀rọ̀kìnní ó yàtọ̀ sí bí a ṣe ń kí mẹ̀kúnnù. Ipò tí ènìyàn bá wà àti irúfẹ́ èèyàn tí ènìyàn bá jẹ́, òun ni a fi máa ń kì í. Àpẹẹrẹ oríkì orílẹ̀ ni Oníkòyí. Wọ́n á máa kí Oníkòyí pé Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ ẹrù ọfà, tapotapo. Ẹ sì dẹ́rù ogun bani, ogun àjàwẹ̀yìn ní tí mẹ́ṣọ̀ wùn mí, ogun ojoojúmọ́ ló múlé bàbá yín sómi lọ. Ẹ̀ṣọ́ Ìkòyí kì í gbọ́fà lẹ́yìn, gbagba wájú ni bàbá wọn fi ń gbọ́ta. Ẹ̀ṣọ́ Ìkòyí tó bá gbọ́fà lẹ́yìn ló ṣojo, èyí tó bá gbọ́fà lẹ́yìn ló ṣòjóró. Ṣé rí bí wọ́n ti ń kí lọ ní oṣọmọ Ìkòyí o, àmórí mi fẹ́ máa wú. Nínú oríkì yìí ó jẹ́ ká mọ̀ ní wípé ogun ni wọ́n máa ń jà nílé bàbá tó bí wọn lọ́mọ, wọn kì í ṣojo. Oríkì ìlú. Oríkì ìlú yàtọ̀ sí oríkì ìdílé. Bákan náà ó yàtọ̀ sí oríkì orílẹ̀. Tí a bá sọ nípa ìlú, Ìbàdàn, Ògbómọ̀ṣọ́, Oǹdó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àpẹẹrẹ oríkì ìlú, ẹ jẹ́ n sáré dèlú mi ná. Oǹdó ni mí, Oǹdó Ẹ̀gìn,
ọmọ Awórin Túnrinran ọmọ Oǹdó arẹ́yìnjajá Ògún ìrè nímọ̀gún ará alágbẹ̀dẹ Èjìnléǹgbé ọmọ Awórin Túnrinran Oǹdó tá a bá láwa ò jájá mọ́ ọ̀jàjá náà máa pè wá bó bá dọ̀la èmi lọ́mọ arẹ́yìnjajá Ògún ẹ̀kínwó Ògún wọn máa ṣàpọ́nlé ìwọ ò bá ń mọ́kọ́ lọ́wọ́ èmi náà ò ní bẹ́ẹ̀ mú ṣubọ̀ lágbẹ̀dẹ. ẹ wò ó mo ti fẹ́ sún mẹ́kọ̀ọ́ Èkó lọ bí mi sí Èkó mo dàgbà sí àmọ́ ẹ̀ lè sọ fún mi pé mi ò gbìyànjú torí pé ọmọ Oǹdó ni mí arẹ́yìnjajá Ògún wọ́n máa kí Ìbàdàn ní Ìbàdàn Mèsì ọ̀gọ̀ ọmọ ajẹ̀gbíjẹ̀karahun ọmọ àfikàrahun fọ́rimu ẹ wò ó gbogbo ìlú báyìí ni wọ́n ní oríkì tiwọn lọ́lọ́kọ̀ òjọ̀kọ nígbà tí ó bá yá a ó máa mú un ní kọ̀ọ̀kan tá ó sì máa yànnàná rẹ̀. ẹ jẹ́ ká dé abala ṣé o gbọ́ Yorùbá kárí bí àwọn ènìyàn ṣe mọ oríkì ara wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ mò ń bọ̀ ná. ẹ jẹ́ àkọ́mọlédè Yorùbá wa àṣà wa ni èdè wa ni. ẹ káàbọ̀ sórí ètò yín ètò wa ètò àkọ́mọlédè lábala ṣé ẹ gbọ́ Yorùbá ìgboro la tún wà yìí o táwa ń fi ìmọ̀ wá ìmọ̀ táwọn fi ọgbọ́n kún ọgbọ́n táwọn fi òye kún òye orúkọ tèmi ò yí padà Akíyanjú Ìrètí Ọlá lórúkọ tèmi ń jẹ́ tí gbogbo yín mọ̀ sí Wúràọlá Abẹ́fẹ́ lọ́sẹ̀ yìí oríkì la ó máa sọ̀rọ̀ nípa ẹ̀ kí ni wọ́n mọ̀ nípa oríkì ṣó lè kọ oríkì ìlú ẹ̀ ṣó lè kọ oríkì orúkọ ẹ̀ ẹ jẹ́ ká bọ́ sí ìgboro àwọn tó mọ̀ nípa oríkì ká lọ béèrè béèrè lọ́wọ́ wọn ẹ bá wa ká lọ. ẹ jẹ́ àkọ́mọlédè Yorùbá wa àṣà wa ni èdè wa ni. ẹ káàbọ̀ sórí ètò wa orúkọ tèmi ni Wúràọlá Abẹ́fẹ́ kí lorúkọ yín. ẹ kú lé ohun bí o orúkọ tèmi ni Àrínọlá Alálàdé. ọmọ ìlú wo ni yín nílẹ̀ Yorùbá. ọmọ Ọ̀ṣun state ni mí mo jáde láti Ọ̀ṣun state èmi lọmọ Òròkè Àṣálà èmi ni ọmọ Ẹ̀rìnlé Ẹ̀rìn ó jẹ́ ìlú tó tóbi ìlú pàtàkì ní àárín àwùjọ àwọn ìlú olókìkí ni ìlú Ẹ̀rìnmòjí ọmọ Ṣáájà èmi lọmọ eléwé ládọgba. ẹ bá ẹ jíjẹ ká lọ síbẹ̀ yẹn a sì máa dé bẹ́ẹ̀ lọ́sẹ̀ yìí oríkì la wà o tẹ́ bá ti gba ìbéèrè mẹ́rin ta ní fún yín ẹ ní àǹfààní àti jẹ ẹgbẹ̀rún mẹ́ta lọ́wọ́ wa ìbéèrè alákọ̀ọ́kọ́ ẹ dárúkọ irú oríkì mẹ́rin tó wà irúfẹ́ irú oríkì tó wà ẹ mọ̀ pé oríkì pé oríṣiríṣi ẹ máa dárúkọ mẹ́rin tó wà. oríkì bẹ̀rẹ̀ láti Àṣàkẹ́ Àbíkẹ́. rárá kò tí ì dé bẹ́ẹ̀ yẹn ẹ mọ̀ pé oríṣiríṣi oríkì ló wà irúfẹ́ oríkì tó wà ẹ jẹ́ kí n mọ̀. oríkì pọ̀ lóríṣiríṣi oríkì ìlú oríkì ilé oríkì tí èèyàn mú wá sáyé àti oríkì ilé bàbá ènìyàn tàbí oríkì ilé ìyá tí èèyàn ti jáde nínú àwọn oríkì ní wọ̀nyí. ẹ ti pè mo á fẹ́ kẹ́ pè dáadáa ẹ bá mi sọ dáadáa. oríkì ìlú gẹ́gẹ́ bí oríkì Òṣogbo oríkì mi náà wà bí oríkì Ẹdẹ. oríkì Ẹdẹ yẹn ò ń ṣe oríkì ènìyàn gẹ́gẹ́ bí Àṣàkẹ́ Àdùkẹ́ oríkì ìlú tí èèyàn ti jáde àti àwọn oríkì bíi oríkì ilẹ̀ Nàìjíríà pàápàá jùlọ ó wà ní ara àwọn oríkì. ẹ wá gbà tó bí mo ṣe fẹ́ àmọ́ ẹ jẹ́ ká bọ́ sí ìbéèrè kejì ó yé yín ìbéèrè kejì ni pé báwo ni wọ́n ṣe ń kí òjò nílẹ̀ Yorùbá. òjò Olúkúlóyè òjò ẹni tó ọmọ tó jẹ́ ọmọ tó gbé ibi kọ́rùn òjò Olúkúlóyè òjò tó jẹ́ pé òjò tí a bí tó jẹ́ pé ọmọ tó gbé ibi kọ́rùn òun ni òjò ẹni tó bí òjò tá a gbàgbà tá a lè gbà tán ni òjò ń jẹ òjò jẹ́ ọmọ kan tó jẹ́ pé ọmọ náà nígbà tí a bí ìyá ẹ̀ bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù ó wá di ẹni tí à ń tapo sílẹ̀ kó tó di pé okùn ọrùn ẹ̀ báyìí ó já kúrò ńbẹ̀ nítorí ìpínlẹ̀ máa sọ pé òbí òjò Olúkúlóyè bí oríkì òjò ṣe lọ nìyẹn.
mo wá fẹ́ kẹ́ kí dáadáa fún mi tó yẹ pé tí àwọn òjò bá ń rí ilé wọ́n máa rò pé àwọn lẹ̀ ń kí. Òjó Olúkúlóyè ọmọ tó yẹ pé. ẹ mọ̀ pé Olúkúlóyè nìkan lẹ̀ ń sọ mo fẹ́ kẹ́ kí délé sí nìyẹn. ẹ ká béèrè ìbéèrè ẹlẹ́kẹta. irú èmi nísìn gẹ́gẹ́ bí mi ṣe wà níwájú yín ní ìlú tí a ti bí èmi Ẹ̀ta Òkò ní èmi láti ìlú tá a ti bí mi ní ìlú Ẹ̀rìnbòjé èmi Ẹ̀ta Òkò ọmọ òtẹ́ni ilẹ̀ òòrẹ́ ní ká ọmọ ohun tí mo bá wájú tẹ́ni lọ so oríkì tiwa nìyẹn. Oríkì Òjó yẹn mo fẹ́ kẹ́ ẹ tí kì dáadáa ẹ ti ṣì béèrè méjì o. èmi mọ̀ òun ni mo sọ yẹn. kò sí wàhálà ẹ kí n béèrè ìbéèrè ẹlẹ́kẹta ọmọlúwo ni. èmi ni ọmọ Òṣogbo Òròkè Àsálà mo tún jáde ní Ọ̀fà ilé Ọlálọmí ọmọ Abisujókọ ọmọ ìjàkan tí wọ́n ń jà lọ́fà ó ṣojú ebè ó ṣojú poro nínú oko. ẹ ní sùúrù ìyá mi mo fẹ́ kẹ́ kí Òṣogbo lápapọ̀ kẹ́ kí gbogbo Òṣogbo pátápátá lẹ́yìn yẹn kẹ́ wá kí agboolé gangan ibi tẹ́ ti wá nǹkan tí mo fẹ́ mọ̀ ni. èmi lọ́mọ aṣẹ́gi máṣẹ́ tìṣẹ́ torí irú ilé tí mo ti jáde yẹn èmi lọ́mọ balógun dòdò ń dá wà ọmọ aṣẹ́gi máṣẹ́ tìṣẹ́ torí ní àdúgbò tiwa a máa ń lọ sóko a máa ṣẹ́gi wálé ṣùgbọ́n tá a bá fẹ́ kì wá wọ́n á pè wá ní ọmọ aṣẹ́gi máṣẹ́ tìṣẹ́. ó yá ẹ kí Òṣogbo fún mi. ọmọ Òṣogbo Òròkè Àsálà èmi ni ọmọ Ọlọ́fà nílé Ọlálọmí ọmọ Abisujókọ ọmọ ìjàkan tí wọ́n jà lọ́fà ó ṣojú ebè ó ṣojú poro nínú oko wọ́n ṣe máa ń kí àwa nìyẹn o. ṣé Òṣogbo papọ̀ mọ́ Ọlálọmí ni. ìdílé Ọlálọmí Òṣogbo ibẹ̀ ni Ọ̀fà. ṣé Òṣogbo wà ní Ọlálọmí ni. nítorí pé kí ni ìlú Òṣogbo òun ní ìpilẹ̀ṣẹ̀ Ọ̀fà bẹ́ẹ̀ ni. kò tẹ́ mi lọ́rùn tó ẹ kí n béèrè ìbéèrè kẹrin ẹ mọ̀ pé nílẹ̀ Yorùbá lórúkọ wíkì ẹ dárúkọ wíkì mẹ́wàá tí ẹ mọ̀ nílẹ̀ Yorùbá. nínú ẹ̀ ni àwọn Àṣàbí wà Àrìnpé Àsùnlé Àtọ́kẹ́ Àṣàkẹ́ Àdùkẹ́ Àdùfẹ́ Àmọ̀pé Àrìnpé ńkọ́. ẹ ti sọ yẹn. mo ti sọ yẹn. ó kù méjì péré ló kù. Àdùkẹ́ ńkọ́. ẹ ti sọ yẹn. Àmọ̀pé. ẹ ti sọ. Àrìnpé. ẹ ti sọ. Àtọ́kẹ́. ẹ ti sọ Àtọ́kẹ́. Àtọ́kẹ́ mo ti sọ. Àjàní. Àjàní Akànnì Alábí oríkì làlàbí náà ọmọ tí mo bí mú gan jálàbí kí tún fún yín lẹ́rìn. Àlàó ó dáa nínú ìbéèrè mẹ́ta tẹ́ máa fi jẹ ẹgbẹ̀rún mẹ́ta ẹyọ kan lẹ́gbà ẹ jẹ ẹgbẹ̀rún kan lọ́wọ́ wa ẹ ṣe gan ẹ bá mi kí àwọn aráalé kó dàbọ̀. ó dàbọ̀ ẹ̀yin aráalé o. ẹ káàbọ̀ sórí ètò yín ètò wa ètò akọ́mọlédè lábaláṣẹ́ gbọ́ Yorùbá orúkọ tèmi ni Wúrọ̀lá Àbẹ̀fẹ̀ mami kí lorúkọ tí. Ìyá Àánú onírú ọ̀dà ọmọ olúwo ni yín nílẹ̀ Yorùbá. Ẹ̀gbá. ọmọ Ẹ̀gbá kò sí wàhálà tẹ́ bá gba ìbéèrè mẹ́rin ẹ ní àǹfààní àti jẹ ẹgbẹ̀rún mẹ́ta lọ́wọ́ wa ṣó ti yá ìyá wa. Ó yá. ìbéèrè àkọ́kọ́ ẹ dárúkọ irú oríkì mẹ́rin nínú irúfẹ́ oríkì tó wà. irúfẹ́ oríkì tó wà ẹ dárúkọ mẹ́rin. Ará ake májò méjì ọmọ àjọgbẹ̀rú májọgbẹ̀kọ. rárá irú oríkì tó wà ẹ mọ̀ pé oríkì pé oríṣiríṣi irúfẹ́ oríkì tó wà. oríkì níbi náà lára ake májò méjì pé kéèyàn máa kí èèyàn ará ake májò méjì. ẹ mọ̀ pé oríṣiríṣi oríkì ló wà. oríkì ẹ mọ̀ pé ká tó bọ́ sí ìtẹ̀sán yẹn oríkì pé oríṣiríṣi bí oríkì kìíní kan oríkì kìíní kan o. kò wá yé mi mọ́ o ẹ sọ mí. ká bọ́ sí ìbéèrè kejì. ó dáa ìbéèrè kejì báwo ni Yorùbá ṣe ń kí òjò. àwọn òjò ló ń fi nǹkan kọ́ ọrùn wa. tó bá fẹ́ kí wọn báwo ló ṣe ń kí wọn. ẹlẹ́dàá mi ò mi mọ bọ́n ṣe ń ka àwọn òjò. mọ bọ́n ṣe ń kí àwọn òjò. torí mi ìsún mọ́ àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn rí. ṣé bí Yorùbá ni. Yorùbá ni mi ò kàwé kò lè jẹ́ mọ́.
ó ti dá ó dá ìbéèrè kẹta ọmọ ìlú wo ni. Abẹ́òkúta. Abẹ́òkúta ṣé lè kí ìlú yín kẹ́ kí ra yín délédé agboolé bo ni yín ní Abẹ́òkúta. Ìsàlẹ̀ Jẹun. kí lẹ sọ. Ìsàlẹ̀ Jẹun. Ìsàlẹ̀ Jẹun ẹ kí Abẹ́òkúta fún mi kẹ́ wá kí ìlú yín ẹ máa kí Abẹ́òkúta in general gbogbo Abẹ́òkúta ẹ máa kí wọn mọ Ògùn state ṣáà ní Abẹ́òkúta ẹ máa kí Abẹ́òkúta fún mi ẹ máa kí ìlú tẹ́tí wá gangan fún mi ẹ máa kí ó yá. Oríkì ilé tèmi gangan máa kì àbí. bẹ́ẹ̀ ni ẹ dẹ̀ máa kí gbogbo Abẹ́òkúta pátápátá. Ṣé kí n kọ́ lórin? ẹ kì lóríkì ẹ lè kọ́ lórin. Àwa lọmọ Olúmọ Àtúndé àwa lọmọ Olúmọ àwa ẹgbẹ́ Àwòyàyà àwa lọmọ Olúmọ Abẹ́òkúta ìlú Ẹ̀gbá ibẹ̀ náà gbé bí mi sí o ibẹ̀ náà gbé wò mí dàgbà o ilẹ̀ òmìnira máa yọ̀ máa yọ̀ máa yọ̀ o lórí Olúmọ máa yọ̀ máa yọ̀ máa yọ̀ o lórí Olúmọ. Orin ilẹ̀kọ̀ yẹn oríkì gangan ni mo fẹ́ kẹ́ẹ̀kì wọ́n délédédé tó yẹ pé àwọn ará Abẹ́òkúta tó bá ń wo ètò yìí orí wọn á máa wú nílé ẹ kí Abẹ́òkúta fún mi. Ṣé kí n kì ní ìdílé Òwu ni àbí báwo? ẹ kọ́kọ́ kí Abẹ́òkúta general kẹ́ wá kí ìdílé yín gangan. Mo rògbò báyìí o ṣé kí n kì ìdílé mi mọ̀ bí mo. ẹ mọ Abẹ́òkúta ṣe yẹn. ó dà ẹ kí ìdílé yín fún mi. Èmi lára ké màjò méjì máa jó gbẹrú máa jó gbẹ̀kọ ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ ò gbọ́dọ̀ sí nìyàn èmi lọmọ owó amájà ibi mọ̀mọ́dé nìyẹn. ìyá wa tí mo ti rò pé ẹ máa gba gbogbo ìbéèrè mi lónìí ó dáa ó kù ìbéèrè kan ẹ dárúkọ oríkì nílẹ̀ Yorùbá tí a máa ń sọmọ ẹ dárúkọ bíi mẹ́wàá fún mi orúkọ oríkì tá a máa ń sọmọ mẹ́wàá. Mẹ́wàá Àdùfẹ́ Abẹ́fẹ́. ẹ dárúkọ orúkọ mi. Kí n dárúkọ ok Àdùkẹ́ Àríkẹ́ Àríkẹ́ Àbíkẹ́ Àbíkẹ́ Àmọ̀wó ńkọ́ oríkì ni Àmọ̀wó Àdùfẹ́. ẹ ti dárúkọ Àdùfẹ́ tẹ́lẹ̀. Irọ́ Àríkẹ́ mo dárúkọ Àríkẹ́ Àríkẹ́ Àdùfẹ́ Abẹ́fẹ́ Àríkẹ́ mo ti dárúkọ Àbíkẹ́ mo ti dárúkọ Àbíkẹ́ Ọmọ́wùnmí ńkọ́ kí n ṣe oríkì Àwẹ̀lé ó di méje yé ó kù mẹ́ta Àwẹ̀lé ó kù ṣẹ́jú kan. Níbi mọ̀mọ́dé nìyẹn. ó kù ṣẹ́jú kan ẹ tí ayé o. Àdùfẹ́ Àwẹ̀lé Àdùfẹ́. ó kù ṣẹ́jú kan ìyá wa. Ṣé kí n sọ tọkùnrin náà? ẹ sọ tọkùnrin gbogbo ẹ lè máa sọ papọ̀. N sọ tọkùnrin. Àjòjò sí láàrẹ̀. Àmọ̀kẹ́. Àlàkẹ́. Alira. Alira ò sí bẹ́ẹ̀ àkókò yìí ti pé. Torí pé ẹ darapọ̀ mọ́ wa lórí ètò yìí ẹ jẹ́ owó wa ẹ ṣe gan-an ni ẹ bá wa kí àwọn aráalé. Gbogbo ẹ̀yin aráalé mo dúpẹ́ o ètò tó ń ṣe yìí ẹ máa túbọ̀ bá ń fàdúrà ran àwọn náà lọ́wọ́ kán jù báyìí lọ kán wọn náà gòkè àgbà kí nǹkan máa ṣe wọ́n o kán máa gbókù wọn lọ bàbá wọn bá ti ń lọ báyìí kán máa lọ rí kán máa bọ̀ rí kán máa jí wọn gbé lọ o kí nǹkan máa ṣe ọmọ fún wọn ọdún tó dẹ̀ ń bọ̀ yìí ọdún ayọ̀ ni kó jẹ́ fún gbogbo wa àní dààmú o lọ́la láúla ọ̀làkùwátà ìlàbílà ìlàzí. ẹ ṣe gọmọ ẹ ṣe ó dàbọ̀ bá a ṣe ó dàbọ̀ fún wa. ó dàbọ̀ o ẹ̀yin aráalé gbogbo ẹ̀yin. ẹ ṣe o. ẹ káàbọ̀ sórí ètò yín ètò wa ètò àkọ́mọlédè lábaláṣẹ́ ẹgbọ́ Yorùbá orúkọ tèmi ni Wúrà Ọlábẹ̀fẹ́ kí lorúkọ yín. orúkọ tèmi ni Àríkẹ́ Tèmítọ́pẹ́. Àríkẹ́ pìrọ́dà. Àríkẹ́ pìrọ́dà làwa ó dáa lórí ètò yìí a ní ìbéèrè mẹ́rin fún yín tẹ́ bá ti gba ìbéèrè mẹ́rin ẹ ní àǹfààní àti jẹ ẹgbẹ̀rún 3 lọ́wọ́ wa ṣó ti yá. ó yẹ náà. ìbéèrè alákọ̀ọ́kọ́ òun ni pé ẹ dárúkọ irú oríkì 4 nínú irúfẹ́ oríkì tí ó wà. yéé Àwórì ni mí ọmọ Àkẹsàn baálé ọjà. ẹ dúró mi tí fẹ̀kẹ́ débẹ̀
ẹ mọ̀ pé oríṣiríṣi oríkì ló wà mo wá fẹ́ kẹ́ sọ irú oríkì tó wà ẹ mọ̀ pé oríkì pé oríṣiríṣi mo fẹ́ kẹ́ sọ irú orúkọ rárá mo fẹ́ kẹ́ sọ irú oríkì tí ó wà. oríkì náà láti bí orúkọ ti bẹ̀rẹ̀. ẹ sọ dáadáa. bí àyànfẹ́. irú kò ì dé bẹ́ẹ̀. irúfẹ́ oríkì. kọlẹ́fẹ́ àbí ti ìlú. ẹ mọ̀ nǹkan tí mò ń béèrè ni pé ẹ sọ irú oríkì tí ó wà. oríkì tó wà náà ni mò ń béèrè bóyá ẹ mọ̀ pé oríṣiríṣi ẹ wá dárúkọ ẹ̀ mẹ́rin. òun náà ni mò ń sọ yẹn ti ìlú àwọn àdúgbò kọ̀ọ̀kan ní Àwórì bó ṣe wà ọmọ ọlọ́fin ráyè ẹ má ì tí kì í wo nìyẹn bíi ní Àwórì Akẹsàn. ẹ má ì tí kì í ẹ kàn sọ irú oríkì tó wà ẹ ṣì máa kì í. oríkì Azal ṣé ti Àwórì. ti ìlú yẹn ìmí ìwo ló tún wà. ti Ẹ̀gbá náà wà. ìlú náà ni Ẹ̀gbá. ìlú Abẹ́òkúta Ìbàdàn Àbẹ̀wò. ẹ mọ̀ pé sọ pé oríkì ìlú oríkì ìlú wo ló tún wà. bíi ti bẹ́ẹ̀wò náà ṣe mọ̀ oríkì ìlú wà àwọn ti ìlú oríṣiríṣi wà òun ni wọ́n sọ bóyá ti. èwo ló tún wà lẹ́yìn tìlú. orúkọ tún ni oríkì. orúkọ èwo ló tún wà lẹ́yìn torúkọ. bóyá ti gbòǹgbò. gbòǹgbò. èwo ni gbòǹgbò. gbòǹgbò. orúkọ méje ni Ṣọ̀ún jẹ́. oríkì yẹn lẹ fẹ́ ni mò ń bẹ̀ oríkì tẹ bá fẹ́ lẹ máa sọ ti ìlú wà orúkọ bóde jẹ́ ti. rárá mi ì tí ì dé bẹ́ẹ̀ yẹn. ẹ̀yin lẹ máa sọ oríkì ibi tẹ fẹ́ gangan. òun náà mo sọ pé kẹ́ dárúkọ oríṣiríṣi oríkì tó wà. ẹ ti sọ tìlú ẹ ti sọ torúkọ èwo ló tún wà. ti òwò àlè ńkọ́. rárá mi ò fẹ́ tó tọmọ ò tí sí bẹ́ẹ̀. tọmọ náà ò tí sí bẹ́ẹ̀ tí èwo la fẹ́ sọ báyìí ti lé. irọ́ mo fẹ́ kẹ́ jẹ́ kó pé mẹ́rin tó jẹ́ oríkì ilẹ̀ Yorùbá. oríkì ọkọ ti iṣan ó di mẹ́ta èwo la tún fẹ́ sọ báyìí. èmi ò ka iṣan mọ́. ẹ̀yin lẹ ka iṣan mọ́ oríkì gbogbo ẹ̀ lẹ́fẹ́ ẹ̀yin lẹ béèrè oríkì lọ́wọ́ mi mo ti dárúkọ tìlú mo ti dárúkọ ti orúkọ ó dẹ̀ kù ti. ẹ bọ̀ kan ẹ jẹ́ n bọ́ sí ìbéèrè kejì ó dáa oríkì báwo ni wọ́n ṣe ń kí òjò nílẹ̀ Yorùbá. òjò ń gbébi kọ́rùn ni. ẹ kì í fún mi. òjò oríkì òjò ṣe ń gbọ́ wọn ní òjò kúre. òjò ògògó ọmọ kú lódò. ògògó lẹ́yìn kí kò ń ṣòjò. ògògó ni ìkan náà ni. òjò mo fẹ́ kẹ̀kẹ́. òjò mi ò mọ òkè òjò. ó dáa ẹ jẹ́ ká bọ́ sí ìbéèrè kẹta. ìbéèrè kẹta ọmọlúwo ni. Àwórì ni mí. agboolé ìbolẹ̀ tiwa. agboolé titi wa Akẹsàn ọmọ baálé ọ̀gbìn. ó dáa mo fẹ́ kẹ́ kí oríkì Àwórì tẹ́ bá tí wàá kí Àwórì tán kẹ́ wá kí ìlú yín gangan agboolé ibi tẹ́ ti wá. oríkì ti gbé o ó gbére o àwa lọmọ káfọpá wà káfàjẹ wà káfígèdè rèédé ọwọ́ wà kọ̀dé ìlú ṣẹ́rí ọmọ èrè fà káàlù iwájú owó tí ń sanwó ẹ̀yìn elékò tí ń sẹ́yìn ìgbàlẹ̀kẹ̀ mo ti kà. ẹ kí agboolé yín. agboolé wa náà mo ti kà ẹ má pa mí agboolé wa. Àwórì mo ní kọ́kọ́ ẹ mọ̀ kémi ò ń ṣọmọ Àwórì mo fẹ́ kẹ́ kí Àwórì lẹ́yìn tẹ́ bá kí Àwórì tán ẹ máa wá kí agboolé yín gangan. ọmọ Àwórì kì í ti gbé ó gbére òun náà ni ó gbére. rárá ẹ máa ní agboolé tẹ́ ti ṣẹ̀ wá. ẹ mọ̀ kan ẹ yẹ ká bọ́ sí ìbéèrè kẹrin. ẹ̀yin ò mọ ibi táwọn Àwórì ti bẹ̀rẹ̀ ni ìnáwó ibi táwọn Àwórì ti bẹ̀rẹ̀. mi ò mọ̀. Ọ̀tà ìbẹ̀rẹ̀ Àwórì. ẹ mọ̀ kan ẹ yẹ ká bọ́ sí ìbéèrè kẹrin mo mọ̀ kẹ́ máa gbélé. ìbéèrè kẹrin ni pé ẹ mọ̀ pé Yorùbá lórúkọ oríkì mo fẹ́ kẹ́ dárúkọ orúkọ oríkì 15 tẹ́ mọ̀. ṣé ní orúkọ ẹ máa kà á Àríkẹ́ is my name Àyànfẹ́ Àbíkẹ́ Àkànní Àmọ̀kẹ́ Àmọ̀pé Àlàmú ọ̀bọ Àlàó ṣé ó di mélòó. ó di 8 Àkànmú Eyín Afẹ́. Eyín Afẹ́ rárá ìnagijẹ nìyẹn. ìnagijẹ ni ṣé ń kà Àkànní ẹ ti kà. Àkànní ti wà ń bẹ. Àyànfẹ́ ẹ ti kà tẹ́lẹ̀. Àṣàkẹ́ ẹ ti pè yẹn tẹ́lẹ̀. Àríkẹ́ Àbẹ̀ní Àjíù ó di 10. Ayọ̀ní Àdùnní èmi ò tí ì pàdùn ní ẹ̀jẹ̀ mo ṣe pàdùn ní ẹ̀jẹ̀ ni
Akú mẹ́ta. Àbíkẹ́ ńkọ́ ẹ ti pè tẹ́lẹ̀. Àríkẹ́. ẹ ti pè. Àṣàbí. Àkànkẹ́. Mi ti pa Àkànkẹ́. ẹ ti pa Àkànkẹ́ tẹ́lẹ̀. Àkànkẹ́. Ayọ̀lé Àjọkẹ́ Àsùnlé ó ti pé ó ti lé Àjọkẹ́ Àsùnlé ló gbẹ̀yìn aṣẹ́wó làjọkẹ́. Àlàkẹ́ orí rẹ̀ sì àti kà á. Àlàkẹ́ ewúrẹ́ ilé wa ló ń jẹ́ Àlàkẹ́. Ó dáa ẹ ṣe tẹ darapọ̀ mọ́ wa lórí ètò yìí. Yes, welcome to you. ẹ ti jẹ owó wa ná ẹgbàá fún pé darapọ̀ mórí ètò yìí ẹ ti jẹ owó wa. Thank you very much. ẹ ṣe tẹ darapọ̀ mọ́ wa lórí ètò yìí thank you very much. owó tẹ jẹ lélẹ̀ Thank you. ẹ ṣe báwa kí àwọn ará ilé. Thank you ẹ ṣé gbogbo aráalé tẹ́tẹ́ sísí wa ó sì kú oríkì tí mo fẹ́ kì. kí lorúkọ yín ìyá wa. Rasheedat Anífowóṣe. ọmọ Anífowóṣe kí lorúkọ yín ìyá wa. Deborah Anówónlé. Alówó ńlé ẹ rí pé méjì ni mo ṣe papọ̀ lọ́sẹ̀ yìí ẹ má wọrí tí wọ́n bá ti gbà wọ́n ní alágbàálẹ̀ tó máa gbà wọ́n lẹ̀ àwọn méjèèjì gbọ́dọ̀ gbà ó tó gbọ́dọ̀ jẹ́wọ́ mi lẹ́nu ìbéèrè mẹ́rin ni mo ní fún yín tẹ́ bá ti gbà béèrè mẹ́rin yìí ẹ ní àǹfààní àti jẹ ẹgbẹ̀rún mẹ́ta lọ́wọ́ wa ṣó ti yá. ìbéèrè àkọ́kọ́ torí pé ọ̀sẹ̀ yìí oríkì la fẹ́ sọ nípa ẹ̀ bẹ́ẹ̀ ni so ẹ máa wá dárúkọ irú oríkì mẹ́rin nínú irúfẹ́ oríkì tó wà ẹ mọ̀ pé oríkì oríṣiríṣi ló wà ẹ máa dárúkọ mẹ́rin fún mi nínú irúfẹ́ oríkì tó wà ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín. ṣé bí irú oríkì tèèyàn àbí bíi ti bòmíì. ẹ mọ̀ pé oríkì pé oríṣiríṣi ẹ máa dárúkọ irú oríkì tó wà ẹ mọ̀ pé irúfẹ́. bíi àwọn Àjàyí wọn á ní Àjàyí Ògúndéolú. àti débẹ̀ yẹn irúfẹ́ oríkì tó wà ẹ bá mi pín oríkì igbá o oríkì àwo kí n mọ oríkì tó wà gangan. bí irú oríkì ilẹ̀ Yorùbá àwọn míì jẹ́ Aráké àwọn míì jẹ́. ẹ bá mi pín. Kínkì. ẹ má ti kì í mi ti fẹ́ kẹ́ kì í ẹ kò sọ irú oríkì tó wà. ní ilẹ̀ Yorùbá a ní Aráké Màjòméjì a ní Gbèyìn ọmọ Òjòrú. irọ́ níbi tí mo fẹ́ kẹ́ ẹ lọ nìyẹn ẹ jẹ́ n béèrè lọ́wọ́ ìyá wa kejì. ẹ bá mi sọ mẹ́rin ní irúfẹ́ oríkì tó wà. Ìjẹ̀jà ọmọ ọlọ́rẹ́ méjì. mi ti fẹ́ kẹ́ kì wọ́n ẹ bá mi sọ irú oríkì tó ẹ mọ̀ pé oríkì pé oríṣiríṣi oríkì igbá o oríkì àwo ẹ jẹ́ kí n mọ irú oríkì tẹ́ mọ̀ irúfẹ́ nínú gbogbo èyí tó wà ẹ bá mi sọ mẹ́rin nínú ẹ̀. gbogbo ẹ̀ ti lọ ǹtẹ̀ mọ́ gbogbo ẹ̀ ti sá lọ báyìí. pé mo ṣe méjì ẹ̀ tún ó dà ẹ jẹ́ ká lọ sí ìbéèrè kejì ẹ ká bẹ lọ sí ìbéèrè kejì. báwo ni Yorùbá ṣe ń kí òjò. òjò ò sí nílé ọmọ ẹdìyẹ dàgbà. ẹ gbọ́dọ̀ mọ̀jú fífẹ́ kẹ́ kí òjò pé tí òjò gó bá rí lórí ẹ̀ máa wú ìyàwó ẹ bá mi kí òjò. àní mi mọ̀ ń pa ẹ̀. ẹ mọ òjò ẹ lè kí oríkì òjò. hallelujah méje Hosanna tẹ̀lé. gọ́n sọ fún yẹn hallelujah yẹn Jésù lolúwa nǹkan tí mo mọ̀ ń pa ẹ̀ nìyẹn. ṣe lóríkì yẹn bàbá a ní mo sọ̀rọ̀ kan ń ṣiṣẹ́ mọ̀ mo sọ pé ká ní pé bí irú ìjẹta sí àná yẹn ni ẹ̀yin kódà ẹni mo gbà tẹ̀ máa ná gbogbo owó ọwọ́ yín tán ajé. kí ni ìgbà yẹn mọ́ àbí. ìgbà yẹn tí ẹ bẹ ṣe gbé wá báyìí ń sìn ok bí irú ìjẹta yẹn sì mọ́. mo tẹ̀ fi ń ṣeré ni mo fi ń ṣeré mo fi ń kọrin mo fi ń jó mo fi ń lálùjọ gan pàápàá pọ̀tí nísìn mi rìn ewédú àtẹ̀fọ́ ló wà ń bẹ̀ báyìí. ó yẹ jẹ́ kí n béèrè ìbéèrè ẹlẹ́kẹta torí mo fẹ́ kẹ́ ẹ jẹ owó mi ó máa ń dùn inú mi máa ń dùn tó bá yẹ pé àwọn ìyá mi lọ jẹ owó mi ẹ jẹ́ kí n béèrè ìbéèrè kẹjà ó dáa ẹ jẹ́ kí n kọ́kọ́ béèrè pé ọmọlúwo ni. Abẹ́òkúta ni. ó dáa ẹ kí oríkì Abẹ́òkúta fún mi tó yẹ pé tóun Abẹ́òkúta tó ń wò nílé tó bá gbọ́ oríkì yìí orí wọn máa wú wọn máa sọ pé irọ́ ìyá yẹn o ẹ bá mi fún wọn níye báyìí ó yẹ yí tẹ́ bá ti wá kí oríkì Abẹ́òkúta tán ẹ máa wá kí agboolé bolẹ̀ tiwa. agboolé má tàn mí. má tàn mí ẹ máa wá kí ilé agboolé yẹn tẹ́ bá ti wá kí oríkì agboolé yẹn tẹ́ pé àwọn ará agboolé yẹn gan máa sọ pé bẹ́ẹ̀ ni mo fẹ́ kẹ́ kí méjèèjì fún mi. Jésù lolúwa ọ̀rọ̀ Jésù ló rọ̀ tó wà lẹ̀ ẹ bá mi kí ẹ bá mi gbé fún àbúrò mi lọ́hùn. ṣé ọmọ ìlú kan náà nìyí. báwo. ó dáa tẹ́ bá ti kí Abẹ́òkúta tán kẹ́ wá bá mi kí agboolé yín bẹ́ẹ̀ ni ó yá. ẹ ṣe Ẹ̀gbá ọmọ Olúṣàbí ọmọ Agbòǹgbò Àkàlà
ẹja kọ́mọ lédè Yorùbá wa. Àṣà wa ni, èdè wa ni. Ẹ káàbọ̀ padà, gbogbo yín lẹ gbìyànjú. Gẹ́gẹ́ bí mo ti sọ ṣáájú wípé kò sí nǹkan tí kò ní oríkì ní ilẹ̀ Yorùbá. Ẹranko lóríkì, omi lóríkì, oúnjẹ lóríkì, ènìyàn lóríkì, ìlú lóríkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àpẹẹrẹ oríkì oúnjẹ, iyán. Tí Yorùbá bá pọ́n iyán lé ní ojú yín, wọ́n á máa pàtàkì rẹ̀, wọ́n á máa kì í pé iyán funfun nẹ́nẹ́, ọba nínú oúnjẹ, oyè àtàtà láwùjọ òkèlè, ọ̀rẹ́ ilá, ọlọ́rọ̀ ẹ̀gúsí, ìmùlẹ̀ tẹ̀tẹ̀, kò sọ́bẹ̀ tí kò bá rẹ́, gbẹ̀gìrì nìkan lè wọ̀ rẹ̀. Láfú ló ń jẹ wọn nílé Aláké, àmàlà ló ń jẹ wọn nílé Mèsì Ọ̀gọ̀, iyán ló ń jẹ wọn nílé Àbùkún, àjẹbọ́kọ dáwẹ̀kẹ́, àjẹgbẹ́rin òfófó, àjẹpò ìrọ́yìn bí ẹni mo tí òyìnbó yó. Yorùbá dùn lẹ́wà, wọ́n sì mọ bí wọ́n ṣe ń ṣàpọ́nlé ohun tí ń bẹ lágbègbè. Yorùbá mọ tí wọ́n ṣe ń ṣe àpọ́nlé ènìyàn. Tí wọ́n bá yẹ́ni sí tán pẹ̀lú oríkì, orí rẹ̀ yóò wú. Bí a sì ti mọ̀ pé Yorùbá ní ọ̀rọ̀ tútù báyìí, òun ní yobì lápò. Nígbà orí rẹ̀ bá ti wú, lẹ́nu kó o tọwọ́ bá pọ̀ kó o bẹ̀rẹ̀ sí ní náwó ni. Ẹ wò ó, ẹ jẹ́ kí n fi èyí ṣe ìdánidúró náà nípa oríkì títí dìgbà mìíràn tá ó tún máa sọ nípa oríkì. Mi ò dákẹ́ kí tara mi má bàa bá mi dákẹ́. A nílò àwọn ènìyàn tó lè ṣe agbátẹrù ètò yìí pẹ̀lú wa. Elédùà yóò ràn yín lọ́wọ́. Ẹ dákun ẹ kàn sí wa lórí ayélujára Àṣàbí Simple tàbí kí ẹ tẹ àtẹ̀jíṣẹ́ sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ̀ ń wò ní ojú amóhùnmáwòrán yìí láti darapọ̀ mọ́ wa, láti kún wa lọ́wọ́ àbí láti gbé ìpolówó ọjà wá fún wa lórí ètò yìí. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ tá ó tún máa pàdé. Olólùfẹ́ mi ọ̀wọ́n, orúkọ tèmi ò tí ì yí padà. Ọmọbọ́láńdé Akíyanjú lórúkọ tèmi ń jẹ́. Àṣàbí Simple làwọn olólùfẹ́ mi máa ń pè mí. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ tá ó tún máa pàdé. Àlàáfíà wa kò ní di fíàfíà o. Ẹja kọ́mọ lédè Yorùbá.